ẹ̀yin èèyàn wa mo tún ti mú update mi wá o lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ náà ni àwọn ẹbí Fusegbuwa ti péjọpọ̀ o láti ṣèpàdé lórí gbèǹdéke tí ìjọba fún wọn tẹ́lẹ̀ láti fi mú ọmọ Oyè jáde nínú ẹbí wọn. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ kí ni update lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ṣé Wàsíù Àyìndé ṣó ṣì ní oore ọ̀fẹ́ láti díje? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́. Tẹ́ ẹ bá wá gbọ́ àbọ̀ ìpàdé mítìn wọn tán, mo tún fẹ́ ká wá lọ gbọ́ àwọn àṣírí kan tí àwọn kan tú nínú fọ́nrán tí mo mú wá tẹ̀lé fọ́nrán yìí. Ọ̀rọ̀ Wàsíù Àyìndé ẹ̀yin èèyàn wa ó yẹ kíyàn máa ṣe dáadáa ní o. Dáadáa ló pé ìkà ò sunwọ̀n. Torí pé kí ni gbogbo tá a bá ṣe lénìí ọ̀rọ̀ ọ̀tọ̀ ni tó bá dọ̀la o. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tó tún sọ àwọn àṣírí tí wọ́n tún tú nípa Wàsíù Àyìndé. Tẹ́ bá ń gbọ́ ẹ ó lànà ni pé ó lágbára o. Ẹ farabalẹ̀ ẹ wá lọ wo ohun tí wọ́n sọ nínú fọ́nrán yìí. We have 46 our 46 candidates. One is CB's killing according to Ogun State government. But one representative. No, it's all right. So that I think tí n bá kó Olúwọlé náà yìí ọmọ ìjọba àkó káàdì méjì òun rẹ dẹ́wọ̀n ní ló máa pẹ́ o àwọn méjì ẹ̀ máa wọ̀ ọ́ níbi tí ó ń dà lọ́pọ̀ ẹ̀ àti wọ́n bá gbélé wọ́n ẹ bá ti rí ilé ní o wọ́n ní kọ́jú ẹ̀ wọ́n bẹ́ẹ̀ tí wọ́n ní kọ́jú ẹ̀ alẹ́ wọ́n ní kọ́jú ẹ̀ ẹjọ́ nǹkan tá a pín ó lè bá wọ́n rọ́wọ́ lọ. ọ̀rọ̀ owó kọ́ là ń sọ o ọlọ́run ti bless ìjọba láti lọ wá òṣèré ọba tá a fẹ́ tó ní leadership quality ju àwọn tí ẹ̀yìn wa ọba tó ní rẹ̀lẹ̀ tí gbogbo wa tóbi ní o kéré ní o kàmá ní access sí pé owó lásán kò lè ní palace látọ̀ orí kábíyèsí tí ò ní sọ pé ìwọ kẹrù kéréké wá dé níwájú nínú ẹ̀kọ́ wa. Yẹ́sì tó bá sọ̀kọ̀ kalẹ̀ nínú ààfin a máa pọn káàkiri lọ fún tiwa nìyí tí gbogbo ìlú wà á gbẹ́ pé sọ̀kọ̀ kalẹ̀ ní ààfin ọ̀gbẹ́rù yọ̀ tí wọ́n gbẹ́rù ẹ̀ wá á sọ̀ kalẹ̀ á pẹ́ káàkiri ẹbí ẹlẹ́fìn pé adé ọba tó àtòmọ̀ ẹ̀tọ́. Well, at the same time, I'm accountable sí gbogbo ilẹ̀ consider it done. Kò sí bó ṣe lè kéré tó wá sí lè jẹ́ bìnnímà kò ní access láti rí ọba. Báde máa yọjú sí ẹ wúrọ̀ àga pẹ̀lú adé ló máa lórí ẹ̀. Má ṣe ọlọ́run kó ṣe máa rí lọ́dọ̀ wa. So wọ́n sọ pé the crown is for you, not me. Bẹ́ẹ̀ni. Adé yín lòun dé ìfúnra òun sọ ẹ̀yin lòun represent. So ẹ jẹ́ àdúgbò náà bàbá wa ó ṣe kìtìkìtì tó ń ṣe gbogbo wa àmọ́ ní sùúrù ni misinformation ti pọ̀ ló ń ta irọ́ pọ̀ ẹ̀ẹ́dẹ́ pọ̀ ìwà wọn kẹ́yìn má nínú ẹ̀ tó mi ò ní sọ ju bẹ́ẹ̀ lọ ẹ jẹ́ àfọkànbalẹ̀ a máa fúnra wa lọ́ba gidi tó mọyì àwọn èèyàn tó ní respect fún àwọn èèyàn tó máa gbé orúkọ Fusegbuwa ga a lè má ṣe sisi bá bí aṣọ ìta aláwọ̀ àṣẹ bí ẹgbẹ́ tó ẹjọ́ ọ̀rọ̀ mi ò ní ju bẹ́ẹ̀ lọ àwọn afọkànbalẹ̀. Ìwà àárí ọjọ́ náà ògo ilé wa ọlọ́run jẹ́ kó bọ́ sọ́wọ́ ìlú. Agbẹ́fìlà afagbada afẹ́jà Àwùjalẹ̀ tani Àwùjalẹ̀ kí ni Àwùjalẹ̀ táwọn olóní kó nílẹ̀ Àwùjalẹ̀ ti bẹ̀ kó ló dé àìmọ̀ ẹ̀tọ́ àmọ́ ọ̀kọ́tà Àwùjalẹ̀ jẹ́ o tẹ́ bá mọ ọ̀kọ́ tó wà nílẹ̀ Ìjẹ̀bú ẹ̀mọ sára pé ọlọ́run kẹ́ńdẹ̀ wò
kò ní báyìí lọ́dọ̀ ṣùgbọ́n kò ní sọ fún mi pé epo tó wà nílẹ̀ Ìjẹ̀bú ó ju ti Niger Delta lọ táyà tí ìbẹ̀sẹ̀ lè wọ̀ góòlù ni ẹ̀sọ́ tí ò sí níbàdàn gbogbo nǹkan mèremère tó wà níbàdàn gbogbo ẹ̀ la máa lẹ́sìn lágbára Ọlọ́run so unfortunately táàbù sí wọn àbá ṣe workshop yẹn láti educate àwọn brothers wa àwọn ọmọ ọba tó fẹ́ jọba wọ́n lè wọ̀n pé challenges wà wájú wọn ó pọ̀ díẹ̀ so that they be ready prepared láti not only educate themselves but be fully prepared to represent us because of what Ijebu stands for. Ijebu ìlẹ́gbẹ́ o àdéhà ìfà gbogbo ìrọ́tọ̀kọ̀ pa ní social media ìlànà pàtó bẹ̀yẹ kò sọ̀rọ̀ mẹ́ẹ̀ lára ayé bíbá yìí agbára Ọlọ́run ló wá ti máa jáde ọ̀là àṣẹ olùkọ́ bàbá àṣẹ ọ̀rọ̀ ìjẹ fún wa. Mo láti dúpẹ́ lọ́wọ́ Yinyan Ṣọ̀tẹ̀ fún tuntun rántí yẹn. Mo ti arrange seminar rẹ̀. One professor of history from University of another was contacting Omo Oye Sam. Ṣé èèyàn gidi ni Wàsíù ni? I'm sorry to say. Níjọ́ tí Bàrí ṣe òkú yẹn ní Ìkẹjà. Tí mo jẹ́ fáǹsì Síkírù Àyìndé Bàrísà. Tá a lọ síbẹ̀, igi ló yọ tó fi ń na gbogbo wa. Too controversial jù. Ẹ wá lẹ́fẹ̀ẹ́ joyè Àwùjalẹ̀. Kí ló máa ṣẹlẹ̀ sí ọba Fújì? Tọ́ládé tó wà lórí mi. Ọba Fújì ni mo jẹ́. Àyìndé lágbádé fún. Àyìndé lágbádé fún ọba Fújì o. Àyìndé lágbádé fún ọ̀rẹ́ wa. Máa lọ́wọ́ nìyẹn. Nínú ìdílé mẹ́rin tó ń jọba, wọ́n ní ẹ̀tọ́ mọ́ ìkókun ní inú bẹ̀. Wọ́n ní On a serious note now, ṣé wọ́n tún wá tún tọmọ́ fìdípọ̀ tẹ̀ mọ́ ni? Ṣebí fìdípọ̀ tẹ̀ ló ti wá? Ṣé wọ́n ń ṣe ọmọ fìdípọ̀ tẹ̀ náà ni? Ṣé Wàsíù ìjọmọ ibì kankan ni? No, ṣebí àwọn èèyàn ló sọ pé fìdípọ̀ tẹ̀ náà ti wá pé wọ́n ń ṣe Fusegbuwa. Ok, máa sọ story kan fún yín mà. Ṣẹ́rí mi, mo forúkọ búra mi láṣìírí, mo dẹ̀ tún mo forúkọ bòlú yẹn láṣìírí. Ok, nílùú yẹn, ọmọ ọba ni wọ́n bọ̀ tó obìnrin èkìdá ọmọ obìnrin gbogbo wọn. Kẹ́ ń gẹ́tì mi. Wọ́n wá ètò ìjọba ọkùnrin nínú wọn ò mọ̀ bóyá ó kú àbórùn. Bóyá ó kú ni ò bóyá ó wà láàyè. Wọn ò kọ̀ rí ṣe mọ̀ pé nílùú ibi tó jẹ́ traditional ilé ọlọ́ba wọ́n máa ń gbógun tira wọn tó bá jẹ́ ọlọ́gun níbẹ̀ láyọ̀tọ̀. So ọkùnrin yẹn wọn ò rí. Along the line mo ní ọ̀rẹ́ kan tó belong sí ibẹ̀ tó dẹ̀ mọ ìtàn dáadáa. Wọ́n láti mú mi ilẹ̀ la bá lọ síbẹ̀ wọ́n láti mú mi lọ sínú ibẹ̀ yẹn wọ́n dẹ̀ introduce mi wọlé as ọmọ tó ń wá yẹn. Wow. Nítorí àwọn family yẹn ò fẹ́ lose. Wọ́n fẹ́ lose post yẹn. Adẹ̀jọ́ ń ṣe meeting my own name mo gbé over side mo dẹ̀ ń jórúkọ wọn whenever they are doing meeting. Wàsíù ṣé èèyàn gidi ni Wàsíù ni? I'm sorry to say. Níjọ́ tí Bàrí ṣe òkú yẹn ní Ìkẹjà. Tí mo jẹ́ fáǹsì Síkírù Àyìndé Bàrísà. Tá a lọ síbẹ̀, igi ló yọ tó fi ń na gbogbo wa. Kò níwà kan tó dáa rárá. Ní program ní orí TikTok ń bí báyìí ẹnìkan sọ lórí program kan tí mo gbọ́ wípé àwọn lọ síbì kan ní pátì kan ìbọn ló yọ sí wọn bẹ́ẹ̀. Nígbà tí tó dìjà. So bọ̀bọ̀ yẹn ò ní kò wọ́n ti ẹni tó mi ò mọ wáì tí ilẹ̀ Yorùbá tá ní discipline rárá. Nígbà tó péré lọ́mọ fìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ tẹ́yọ́ bá bíyàn délé kan àṣà náà tó ń jọ ṣe kékeré. A ní àwọn tó ń jọ ṣe kékeré. It's more than just fashion. You feel Ẹjọ́ bá ń gbé nìyẹn lẹ̀. Ṣé kò ní àwọn tó ń jọ ṣe kékeré? Ṣé kò ní àwọn tó ń jọ ṣe kékeré ni? Skúù wo ló lọ? Àwọn olóńjọ lọ skúù tó ń jọjọ́ ọmọ ìdílé ọba yẹn. Nígbà tó ń pè rẹ̀ ní ọmọ ìdílé ọba, àṣà náà tó jọ kàwé níbẹ̀ yẹn. Ṣé kò rẹ́ni kankan mú jáde? So ó wá dé sìn ó ní òun ọmọ fìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ òun ọmọ gbà kan wọn máa wò kan. Possibility wà tó bá ṣe findings wọn dáadáa ó lè má tọ́ ọmọ tí fìdípọ̀ tẹ̀ mọ́lẹ̀ tó ń sọ yẹn.
tó bá ṣe findings tó bá ṣe screening yẹn dáadáa. He's a very useless man, I'm sorry to say. So bí ilé ayé ṣe dà nìyẹn and gbogbo àwọn nǹkan tó dẹ̀ máa ń ṣẹlẹ̀ tí gbogbo nǹkan tó fi ń lọ bó ṣe yẹ kó lọ nìyẹn. Bàbá àǹtó sọ̀rọ̀ tó ń sìn nínú ọ̀rọ̀ ẹ̀ ti rí pé òótọ́ wà bẹ́ẹ̀ bọ́bọ́ kan bó jẹ́ fáìsì Wàsíù ni ló ń sọ̀rọ̀ ló ní gbogbo òun ló ṣe lọ sí Jẹ̀bú ló ṣe gbá sí Jẹ̀bú ẹni tí tiẹ̀ bá ti bàjẹ́ máa wé èèyàn kúnra ó ṣe náà yẹn ó fi ń tù wọ́n lójú ni. tó bá jẹ́ pé if there is no proof pé wọn kì í ṣọmọ Ìjẹ̀bú ṣe mọ̀ pé tó bá ṣe nǹkan sí Jẹ̀bú ara àwọn nǹkan yẹn náà máa wò mọ́ wọn lára tí wọ́n bá fẹ́ lọ jẹ ní oyè ní Jẹ̀bú àbí. wọ́n dẹ̀ ti fún ní oyè olórí ọmọ ọba ṣé kò tó ni wọ́n fi ẹ̀jẹ̀ lè mọ́mọ́ tún du sẹ́ríkì wọ́n bá sọ́kò gbọ́ ó ti jẹ́ gbogbo yẹ̀yẹ̀ tó wá kó rẹ̀ sí ìṣòdì àní tó fi ra gbogbo fámìlì ẹ̀ lára ẹ̀ tó bá fi jẹ ọba Ìjẹ̀bú tó bá fi jẹ oyè Àwùjalẹ̀ ọba adé láti lè fẹ̀ wá ni kì í ṣadé àwọn ṣẹ́rífẹ́ tàbá sọ̀rọ̀ adé àwọn tó jáde láti lè adé àwọn Odùduwà lọ́wọ́n adé ọmọ tó ọmọ ilé Ifẹ̀ gidi tó àwọn adé tó jáde bí Aláké Ọ̀fẹ̀gbà adé láti lè fẹ̀ ni Àwùjalẹ̀ adé láti lè fẹ̀ ni so ṣá ó rò pé àwọn adé kan tọkọ máa gbé tó máa fún anybody àwọn ọba kan wà tó jẹ́ pé ọba tí kò ṣe dandan kó jọmọ ìlú yẹn ló jẹ́ like irú ìlú kan ní Ondo state ń sìn àjèjì ló jọba ń bẹ nítorí pé ó ṣe wọn lóore ń bẹ ni náà fi ṣùṣù jọba àwọn yẹn máa ń wáyé bẹ́ẹ̀ wípé tẹ́ ẹ bá ṣe nǹkan báyìí fún wa ní ìlú yìí o àfún yín ní adé ẹ̀mí náà wà lára àwọn tí a máa jọba ń bí irú yẹn wà bẹ́ẹ̀ bọ̀ kì í ṣe àwọn adé tó jẹ́ Ọọ̀ni of Ilé-Ifẹ̀ adé bàbá tó lọ yìí adé tó ṣe kí ló ṣe pé Ọ̀yọ́ àwọn adé ibi tá à ń sọ̀rọ̀ yìí adé Aláké àwọn adé tó wá láti Ilé-Ifẹ̀ ni òun wá fẹ́ tẹ́rí sí i ó rò pé nǹkan kékeré ni kò yá dóbi tó ti ń kọrin ẹ̀jẹ̀ jẹ́jẹ́ kọ́ máa náwó ẹ̀ fún kọ́ máa ná tó bá ṣe náwó fún jẹ́jẹ́. So advice tẹ́yìn máa fún wọn nìyẹn pé kán tibẹ̀. ó jókòó ẹ̀jẹ̀ jẹ́jẹ́ Ọlọ́run ò tẹ̀lé tí ó débẹ̀ torí kò níwà òòṣà Jẹ̀bú òòṣà wọ́n ní gbà míì pé tí wọ́n bá pé tó bá débẹ̀ ń gbà míì pé wọ́n máa kọ́ wọn níwàwù èèyàn kan náà lórí iṣẹ́ yìí náà ti sọ mi mọ́ fún pẹ̀yẹ sí i. Wàsíù lè change ṣé Wàsíù lè change ni sísá mi Wàsíù tẹ mọ̀ yẹn tí ó lè yí padà gbọ́ bóyá embarrass president wa lórí kìnìjọ tó ń bá sọ̀rọ̀ bí ọmọ kékeré rí tó obìnrin tó kọ́kọ́ gun mọ́tò ní Nàìjíríà Abẹ́òkúta ló ti wá ẹni tó kọ́kọ́ fọwọ́ dá plane dúró Ìjẹ̀bú Òde ni history tí ò ní parẹ́ ó ti wà ní ìwé history ẹni tó jálọ̀ mọ́ plane lẹ́nu ẹ fi Wàsíù lẹ̀ síbi tó wà. àwọn nǹkan yẹn náà ní irú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ̀dẹ̀ mọ̀ wípé ọba tó lọ yìí ọba yẹn ibi tán gbé pò yẹn sí. bàbá ni bàbá yẹn nígbà tí bàbá ṣe tó ń ṣe wedding Sídí ọmọ wọn mo wà ń bẹ̀ torí ọkọ tí Sídí fẹ́ Wàsíù náà ló play bẹ́ẹ̀ jẹ́ ló ń ṣe bí ẹni tí ó ní àgànà tó ń ṣe wọ́nrọ́wọ́nrọ́ ló ń ṣe kiri gbogbo àwọn tó tẹ́gbẹ́ bàbá ẹ̀ lòun kọ́ máa ṣe jagbagu ló máa la ọkọ mọ́ mo fẹ́ lè tó bá ní bàbá tó kù ìkan kò ń dọ̀bálẹ̀ kí wọ́n tán kò ní respect rárá. another thing tí wọ́n tún sọ Mr. Jiba ni pé àwọn ń sọ wípé kí bàbá tó lọ wípé bàbá ti ṣàdúrà fáwọn pé mò ń dìde o ìwọ ń jókòó ní o. nígbà tí ó máa tán fi jẹ ọba orin Fújì ṣé Barrister ò sọ fún pé ìwọ ni máa gbélé lẹ́fún èèyàn lè sọ bẹ́ẹ̀ náà bàbá ò tó bá lọ jí bàbá mi tán wà bàbá ò mí nìyẹn pé bóyá kó lọ du oyè níbi tí kò ti tán mọ́ wọn tó tán mọ́ wọn ń dìlé tó ti ṣe bí gbogbo ẹ̀ làwọn náà sọ yìí gbogbo ẹ̀ làwọn rí lórí TikTok náà wọ́n ṣe mítìnì níbi tó ti lọ ṣe mítìnì èní ìlú dàbí pé wọ́n tún lọ ṣe mítìnì kan ní hall kan lẹ́nu ṣe bẹ́ẹ̀ ní 15 a máa gbọ́ rí sọ a máa tún gbé sórí TikTok ká máa rí gbogbo ẹ̀ ṣe mẹ́ wọ́n lè sọ fún bẹ́ẹ̀ gbọ́ kì í ṣe ọmọ fìdíbọ̀tẹ̀ yẹn gangan wọ́n lọ ṣe skinning ẹ̀ dáadáa wọ́n á rí pé kò tán mọ́ bẹ̀. because bó máa ń ṣe mí nìyẹn sìn pé wọn wá ṣe pé wọ́n tún máa ń sọ sí pé wọn ń ṣe ọmọ Fusegbuwa mọ́ wọ́n tún wá fẹ́ máa sọ wípé wọn kì í ṣe ọmọ fìdíbọ̀tẹ̀ ìyẹn ló hard. ṣé mọ̀ pé téèyàn bá ti ya olè lójú kòkòrò ó máa fi olè ẹ̀ fi bà gbogbo nǹkan jẹ́ ni
ní ìsìn bó ṣe wà yín sìn ẹni tó bá jẹ́ sìn bá jẹ kò lè kàn mọ́ kó tó lọ́jọ́ tó dé fóun ṣé ẹni tó jẹ yẹn tó bá lò bíi 50 or 60 years or 70 ṣé Wàsíù tún máa jọba mọ́ ṣé kí ló kírètì fún àwọn ọmọ ẹ̀yẹn àti fámílì tí oyè lórí ọmọ ọba gan ọba bọ́mọ lọ́wọ́ níbi tó dé tó bá fún lẹ́tà pé kó lọ jókòó nílẹ̀. ọ̀sẹ̀ honorary nìyẹn tó lè gbà yẹn lọ́wọ́ wọn ni. ṣe ká ṣe máa wo ibi tó ń tọ̀ lọ yìí ó sì ṣe é ṣe kọ́ ní kó gbóyè kó gbélẹ̀. ẹ ṣé Mr. Jim ẹ ṣé Mr. Bafana, are you there? Àtúntò ẹ̀kalẹ̀. Ẹ̀kalẹ̀ life is beautiful. Hold on, Mr. Bafana. Sẹ́rí ẹ má yẹ tàkẹ́tẹ̀ ju ìsítẹ́lẹ̀ ṣe yẹ àtúntò ẹ̀. Sẹ́rí Bísóyè ẹni tí mo mọ̀ dáadáa tàbí ṣe kékeré ni yes Bísóyè Òṣòdì ọmọ Òṣòdì ni. Nítòkùnbọ̀ Bísóyè tó sọ̀rọ̀ yìí tó wà lókè yẹn tó wọ glasses Bísóyè lórúkọ ẹ̀ Bísóyè Òṣòdì. Òun náà ò dáa. Bísóyè Òṣòdì ṣebí the same thing tó náà ṣe ń gbà Tinubu nìyẹn ṣebí the same thing tó sọ pa Fáṣọlá nìyẹn ṣebí the same thing tó sọ pa kílọ̀pọ̀lọpọ̀ bọ̀bọ̀ yìí Ambode nìyẹn ṣebí the same thing tó sọ pa kílọ̀pọ̀lọpọ̀ bọ̀bọ̀ tó wà lórí yìí. Bọ́ọ̀lù wọn náà gbé wá sí wà látẹ̀kìtì ni kò dáa owó ọmọ Ìjẹ̀bú ni dáàdì mi o. Sanwó-Olú the same thing tó sọ náà nìyẹn and he went back again to now start saying we should now vote for Tinubu. Bísóyè two-face ni àmọ́ dáadáa ní Tòkunbọ̀ àti gbígbẹ tẹ máa pè tí ṣe máa ń sọ̀rọ̀ mi lè pè lórí fóònù mi bí máa bá sọ̀rọ̀ ní tẹ máa gbọ́ Bísóyè ẹlẹ́ni méjì no, life is beautiful some facts some truth wà ní ọmọ ọkọ tẹ́ ẹ̀ sọ ó wà nǹkan tó sọ ṣe understand. àǹtí mi the same thing tó sọ pa Tinubu náà nìyẹn the same thing tó sọ pa Tinubu náà nìyẹn náà sọ pé nǹkan tó sọ purọ́ but ṣẹ́ni tí wàá sí tó máa jẹ oyè yẹn òsẹ́ni kọ̀kọ́ tó máa mú dání ẹ̀ àǹtí mi. bọ̀ báwo ló ṣe fẹ́ wọlé wọ́n ṣàrí bí ẹbí kan tó wọn kò lè lọ wọlé láì rí ẹbí tó àtàtì mọ́. Àǹtí Dúpẹ́ is it not Nigeria that we live? A jẹ́ òsìkò tó máa ṣẹlẹ̀ a máa kọ kíbi a máa kíkípa àlè náà ni. Wá jẹ́ ogun máa ṣẹlẹ̀. House of Joy ẹgbàá nǹkan tí mo sọ fún yín tó máa jẹ́ àjẹ́ but the only thing tó ti live jẹ́ ni pé Tinubu náà máa pèsè ẹgbẹ́ a sọ pé wá ọ̀gbẹ́ni o ò lè ṣe eléyìí tún ju ẹ lọ àwọn tó máa pè é nìyẹn àwọn tó máa ṣẹ́rí Wasiu has grown he has grown. Don't you think that wọ́n ní igi lọ́gbà báwo yẹn sọ for him to be even doing it you think he doesn't oní kankan tó gbójúlé ni. Good that's what I'm trying to tell you oní kankan tó gbójúlé now but àwọn nǹkan máa pè é sẹ́gbẹ̀ẹ́ ṣẹ́rí pẹ̀lú Wasiu gbogbo àgàràwọ̀ ni gbogbo wọn grow up sí àti Dúpẹ́ gbogbo ara gbogbo wọ́sọ̀ gbogbo ara wa ṣòye yín ó ní nǹkan tó gbójúlé and I will still stay back again if this guy wants to become the king or Awùjalẹ̀ ó lè jẹ́ but àwọn èèyàn máa pè é sẹ́gbẹ̀ẹ́ ni pé wá ọ̀gbẹ́ni ní sùúrù bí àwọn bíi Tinubu ló máa pè é wá kí ló fẹ́ àwọn máa fún nǹkan tó máa fẹ́ fọ fi kíní ilẹ̀ tó máa fẹ́ jẹ́ àjẹ́ náà ti Dúpẹ́ ṣebí Nàìjíríà no be Nàìjíríà we dey ṣé Rilwan tó wà lórí oyè ọba Èkó ṣóun ló jẹ́ tó wọlé ni Rilwan ọba Èkó tó wà lórí ẹ̀ ṣóun ló jẹ́ tó wọlé ni àti Dúpẹ́ mẹ́kẹ̀ta pọ̀ lọ́tọ̀ ra wa ṣóun ló jẹ́ tó wọlé ni ò tí kàn náà Rilwan ṣóun ló kàn ò tí kàn náà Saheed Elegushi ṣé Saheed ló tó láti ìjọba ń sìn ni ẹ má kẹta máa sọ gbogbo ilé gbogbo àwọn we're all negotiating now gbogbo ọtí tó láti máa jọba but Tinubu ló ń fà wọn síbẹ̀ Saheed Elegushi was Tinubu PA when he was governor Rasheed Okanla Chief Justice Okanla ọmọ ẹni kí ló ń pè secretary general Lagos State nsìn Okanla orúkọ ti sápá mi Okanla náà ni Muri o ti get there we went to school together now àti Dúpẹ́ Muri Okanla chief secretary of Lagos State nísìnyí o ti kúrò mẹ́rin sí ṣe bí gbogbo they were all PA of Tinubu ṣé Tinubu kọ́ ló fà ọ́ ni ìgbàgbọ́ tó onírù ṣé òun ló jẹ́ tó jọba ni. Nǹkan mi ò sọ fún yín mò ń sọ Èkó fún yín nìyẹn foundation Èkó mi ò sọ tí princess máa wà bíbí princess á máa dá kalẹ̀ fún yín bíbí gbogbo ọ̀ tí tó láti jọba náà ẹni sùúrù sa ẹjọ́ tó lọ ẹni sùúrù. Eldon Mr. Eldon ẹ bá round off life is beautiful so that Mr. Bafana sọ̀rọ̀ then Prince sọ̀rọ̀. So all these people they're not there Tinubu no tí wọ́n sí gbogbo position yẹn because he was trying to build Lekki. And those are the young boys, because they were under him when he was the governor of Lagos State. And they all Ìjẹ̀bú là ń sọ yìí. Àǹtí Dúpẹ́, ó sì ṣe Tinubu ọmọ Èkó ni Tinubu ni. Tinubu náà bẹ ọmọ Èkó náà.
ṣe bọ́ gbé wá sèkó ni ìyá Tinubu ló gbé wá sèkó náà àti dúpẹ́ ẹ bá yẹta sọ̀rọ̀ jù ẹ̀yẹ́ dá lómi sọ̀rọ̀. Hekale, beautiful people, thank you so much for sharing. God bless you. Please help me to share, help me to invite. Like I said, I didn't plan to revisit this, but I was getting a lot of calls, people that have a lot to say about, K1 and the recent developments that I'm going to be telling you, but I'm very sure that you know about it. But in case you don't, I will tell you. So a lot of people have things to say and they are calling me personally and I don't record. I don't have that time. Then even if I now record, how many shows will I need to do to address each person that has told me things? So I said, okay, so for everybody that has been calling me, I told them that I'm going to revisit it again today. So that was what I said to them, and I said it again yesterday, that for anybody that have anything to say, come and say it on here. Don't call me personally because I will not be able to bring it out. And the back on so for me, besita will make sense because you understand. So hence why I'm revisiting. So if there is any new thing, we might go back to it. But today, the last time that sorrow, I don't think, the Fusegbuwa family, nígbà tá fi sọ yẹn, wọn ì tí reply. So lẹ́yìn tá sọ yẹn, that was a week ago. Àwọn Ebi Fusegbuwa yẹn, wọ́n wá reply. They replied, and I want to believe, please tell me if you've seen the letter that the family wrote back to him. I want to believe a lot of people, because sometimes a lot of people have seen it, then they will say, I haven't seen it. Anyway, I'm just going to quickly brief you. So those family members wrote back. Wọ́n sọ wípé ẹni tó bá wọn sign, ṣé mọ̀ pé nígbà tí daddy mi kọ́kọ́ kọ letter sí ẹbí yẹn wípé àwọn ọmọ ẹbí yẹn làwọn, family yẹn wá sọ fún wọn wípé kó lọ mú evidence pé ọmọ Jàdíàrà Fusegbuwa làwọn. So he now went and got a letter. He got a letter that was signed from one of the àwọn ẹbí yẹn. So wọ́n wá send the letter yẹn, but ìgbà táwọn ẹbí yẹn wá rí letter yẹn, àwọn ẹbí yẹn wá ní ẹni tó sign letter yẹn, wọ́n náà wọ́n ẹni tó sign letter yẹn, wọ́n sọ wípé that letter was signed, that K1 signed the letter after. That was his mistake. I don't know. Sometimes in your leadership, in case K1 is here, or if you ever come across this video, you need to have a personal assistant. You need to have people that will be helping you with a lot of things, so that ẹni máa jẹ́ káwọn èèyàn máa sọ̀rọ̀ sí yín, because ọ̀rọ̀ tó ń sọ sí yín yẹn ó pọ̀, máa play àwọn kan fún yín, ara mi bù máa ṣọ, ọ̀rọ̀ tó ń sọ sí wọn ó pọ̀ irọ́ ò dáa. But the truth is àwọn náà lọ tọ́nà wọ́rọ̀, because ẹ̀yin tẹ́ fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ máa ti ṣe homework yín, ẹ máa ti tighten everywhere. Ó tẹ̀ jẹ́ wípé ẹ sì fẹ́ fọgbọ́n gbà náà ni, but ẹ ti máa tighten everywhere tó jẹ́ wípé wọn ò ní ríbi tì sí, ó máa le gan. Àwọn èèyàn máa bọ́ta fún máa ní ẹ̀gbọ́n mi ni Wàsíù o, èmi ni àbúrò bàbá ẹ̀ o, èmi lẹ̀gbọ́n bàbá ẹ̀ o, ní 1677 náà bí bàbá èmi náà bí tẹ̀lé bàbá ẹ̀ o, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ ṣe homework yín dáadáa. Ẹ tún wá mú ìgbà tó fẹ́ bá yín sign ìwé, empty ìwé náà bá yín sign, ẹ tí ì fìlì ẹ̀. Ìgbà tẹ́yìn wá fẹ́ sign, ṣebí déètì tẹ́ni yẹn sign sí ló yẹ kẹ́yìn náà fi sí. Ẹ wá lọ fi different date tó kọjá àti tẹ́ni yẹn. So àwọn Ebi Fusegbuwa, àwọn yẹn wá ń sọ wípé irọ́ o, àwọn ò lè gba letter yẹn because that letter was signed, even before it was filled out. That the person that said okay, K1 was part of their family signed the letter before K1, and K1 is the one that is supposed to sign the letter first. Go fill the letter yẹn kó tó di pé ẹni yẹn máa wá sign ẹ, but mo ṣe ní sometimes èèyàn ò lè dá gbogbo ẹ̀ ṣe. Tó bá yẹ kó bóyá wọ́n ní personal assistant ẹni tó ń take care orú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn máa ti rí mistake yẹn, but ààrẹ lọ́ ṣàfi ti dáàdì mi síta. Ẹ wo, mo ṣẹ̀ṣẹ̀ lè sọ̀rọ̀ ní láti bí last week báyìí, ó rẹ̀ mi sára torí ojú ti dáàdì mi, ojú òtì mi, irọ́ lẹ́yìn pa. Tójú bá ti dáàdì èèyàn, ojú tí èèyàn náà nìyẹn. So ara mi ṣe gíọ̀gíọ̀ ni. Ẹ bá rí pé lánàá yẹn ṣe rí pé mo tètè lọ sùn, mo ní ká lọ sùn, ọ̀rọ̀ dáàdì mi ló ń ṣe mí ní gbogbo àná yẹn. Ìwé tí wọ́n ṣe sọ̀ǹgọ̀ wọn síta nínú ẹbí yẹn, ó ṣe mí lára bákan o. Wọ́n sọ̀ǹgọ̀ wọn o, irọ́ ò dáa, if I can say that myself. Lẹ́yìn tí wọ́n wá throw wọn ìwé ní ọ̀rẹ́ dáàdì mi. Yes, bí ọ̀rẹ́ dáàdì mi ṣe bọ́ta nìyẹn, ìyẹn uncle Bọ́lájí, uncle ni mo máa ń pè wọ́n, ṣe mọ̀ pé close friend dáàdì mi ni wọ́n. Bí uncle Bọ́lájí ṣe bọ́ta nìyẹn, bí uncle Bọ́lájí wọ́n bínú. Mi ò rí wọn kó bínú àti mo ti mọ uncle Bọ́lájí tipẹ́tipẹ́, torí uncle Bọ́lájí wà ní kò mọ mi nígbà tó ń bí mi. Èèyàn mi rí wọn kó bínú bẹ́ẹ̀ yẹn rí. Uncle Bọ́lájí bínú. Uncle Bọ́lájí wá sọ fún dáàdì mi pé wọ́n gbọ́dọ̀ gbé àwọn ẹbí yẹn lọ sí ilé ẹjọ́, wípé kí ni àwọn ẹbí yẹn, kí ni wọ́n rí lọ́bẹ̀ tí wọ́n fi wá rú sọ́wọ́ tó fi ń sọ wípé odindi K1 ò kéré nínú ayé náà. Tí K1 bá tẹ̀ wá ń ṣara ẹbí kankan, tí K1 bá ní ẹbí yìí mo like yín, mo fẹ́ join yín, ó yẹ kán tẹ́wọ́ gba K1 ni, níbi tí Ọlọ́run ti bless K1 dé. Ó yẹ kán tẹ́wọ́ gbà wọ́n ni. Any family tí K1 bá ní mo like ẹbí yìí o, mo fẹ́ dé, ó yẹ kán ní ẹ máa bọ̀ sínú ẹbí wa, torí iyì àtẹ̀yẹ ni K1 máa kó lọ sínú ẹbí yẹn. Iyì àtẹ̀yẹ ni. But anyway, wọ́n ṣàṣọ̀ǹgọ̀ wọn kúrò nínú ẹbí yẹn. So ọ̀rẹ́ wọn Bọ́lájí Bàsí àyẹ̀wò ti advice wọn wípé kán sue anybody sue Ebu.
gbogbo àwọn ẹbí tó bá ń sọ blasphemy pé wọn ò mọ̀ wọ́n rí tó fẹ́ máa tẹ ojú wọn mọ́lẹ̀ wọ́n ní kàn gbé wọn lọ sí ilé ẹjọ́ ìyẹn nǹkan tọ́rẹ̀ wọn sọ fún wọn nìyẹn as at few days ago. So ṣé wá rí fọ́tò tí mo fi sáàárín ẹni tó wà nísàlẹ̀ fọ́tò yìí tó lanúlẹ̀ yìí bọ̀dá ẹ̀ àwọn ni dádì wọn sáìnì fọ́ọ̀mù yẹn fún dádì mi ẹ ti gẹ̀ẹ́tì ẹ̀ ṣe rí ọmọ ẹni tó sáìnì òun ọmọ K1 lèmi so ọmọ làwa méjèèjì jọ jẹ́ so òun ni dádì ẹ̀ ló sáìnì fọ́ọ̀mù tí wọ́n sọ síta yẹn. Now ibi tí mo ti wá mọ̀ wípé àbòsí wà nù kínní mo mọ̀ wípé ẹ máa sọ wípé mo ń gbèsè yín wọn ni but àbòsí wà nù ẹ̀. How can you sign a form? How can they come to you that we need you to sign a form but they did not tell you the person's name? They just told you that see how will I put this? Láàrin èmi àti even if K1 is entitled to this post, let's say wípé fìdí pọ̀tẹ̀ ni ó kàn láti jẹ ọba, let's just say pé fìdí pọ̀tẹ̀ ló kàn kí K1 wá fẹ́ jáde nídìílé fìdí pọ̀tẹ̀ yẹn, they're still going to be ariwo báyìí, I'm telling you, because it's K1. Anything K1 is going to be like uproar, loud. He has a lot of haters. He has a lot of people that likes him, and he has a lot of people that don't fancy him, that don't like him. He has a lot of women that likes him, and he has a lot of women that don't fancy him at all. So the truth is, even if people are still going to frown. What she might frown at it. That's one thing that I want us to know. So now, mo fẹ́ play nǹkan tí bọ̀bọ́ yẹn sọ fún yín. Ọmọọba Ridwan Adéyẹmọ Ojúnẹyẹ Ẹrúbodò tí mo jẹ́ ọmọ bíbí Ọ̀túnba ọmọọba Adédáyọ̀ Abáyọ̀mí Ojúnẹyẹ Ẹrúbodò. Mo wá pẹ̀lú àṣẹ tí bàbá mi fún mi nípa lẹ́tà tí ó jáde láti Fusegbuwa ruling house tí ó jáde káàkiri bí ọjọ́ mélòó sẹ́yìn. Ọ̀rọ̀ Wàsíù Àyìndé wípé kí ni àwọn onílọ́bẹ̀ táwọn fi wá wọ́wọ́ táwọn fi sáì fún Wàsíù Àyìndé. Wọ́n ní ìkan nínú àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ ni ó wá bá wọn nílé tí ó sọ fún pé àwọn gbọ́ àwọn jẹ́ mọ̀ pé ogi inú wọn. You see this question that I asked about what got our calling nínú kíní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ nǹkan tèmi kọ́. Ṣé rí nígbà míì tọ́lọ́run bá ti bless ẹ, tọ́lọ́run ti ṣe dáadáa fún ẹ. In as much as owó tó lówó ipò tó nípò you want more. Kéèyàn máa tọrọ fún discerning spirit that you will know when to stop. Tó jẹ́ wípé you will know where not to go and ask for things and you will know where to stop. My darling sister, Mrs. Olaiwola Moriyin, I'm telling you, you need to know where to draw the line and stop. Because yes, a lot of people might not like K1, but God has blessed him in his own way. You know, he can enter anywhere, anytime. He has this connection. He gets away with a lot of things in Nigeria. You know, you understand? So for me, I don't know. This thing is just so messy that he brought this on himself by even trying this. And because he doesn't have a lot of things to back up the claims that he's making. Tó bá jẹ́ wípé wọ́n ṣe ń bá wọn fà yìí, wọ́n ní àwọn èèyàn tó ń bọ́ síta sọ wípé ẹbí ìyá ẹ̀ ni mí, ẹbí bàbá ẹ̀ ni mí, èmi làbúrò bàbá ẹ̀, mo mọ̀ ní kìnnìkan ní 1967, mo wà níbẹ̀ nígbà tó ń bí. Ẹ mọ̀, things would have been adding up. A lot of questions that people are asking, they are not getting answers to it. And the fact that they are not getting answer, ó wá ń wú oríṣiríṣi nǹkan, ó wá ń wú àwọn nǹkan. God, Ọlọ́run kó fún wa ní discerning spirit. Ká mọ̀ gbà tí ó tó is enough. Ká mọ̀ gbà tí wealth wa tọ́lọ́run ti ṣe fún wa, oore tọ́lọ́run ti ṣe fún wa, ká mọ̀ gbà tí ó yẹ ká kàn fẹ̀yìntì, ká máa jẹ oore yẹn. Tí ó yẹ ká tún máa tojú bọ̀ nǹkan tí ó yẹ ká tojú bọ̀ mọ́. Tó yẹ ká fẹ̀yìntì ká máa gbádùn ẹ̀. Because right now, K1 is supposed to just relax and be enjoying, the little that God has done for him. Believe me, he doesn't need this post. God has blessed him to that extent that for me, he doesn't need it. And now that he wants it by force, by fire, and he cannot, provide claims to the things that he's saying, it's disheartening for me. Because now, ẹni tó bá wọn sign pé ara ẹbí ni, ẹni tó sign wípé ara ẹbí wa ni ọmọ jàdí ara ni, ẹni yẹn tó wá ń bọ́ tá ń sìn sọ wípé òun gan òun mọ̀. Kí wọ́n kàn sọ pé ọmọbìnrin yẹn òun kọ́ dẹ̀ sign yẹn fún, òun ò mọ gbogbo ọmọ ìlú yẹn, òun ò mọ gbogbo ọmọ ìdílé yẹn. Which more or less that man is trying to say that, I signed it, but I don't know if it's part of the family. That's an insult. To the extent now that some people are even calling the dad Omo Ali. It's just sad. I'm telling you, ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀ sí K1 yìí. Ká mọ̀ gbà tí a máa dá lé when to stop. Believe me, you just need to know when to stop. And another thing is, you see this era of social media. Oh my God. This era, tó bá jẹ́ pé social media ò sí ni, K1 will, in short, bóyá wọ́n ti jọba yẹn sìn. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tó bá jẹ́ pé social media ò sí. But you see this era of social media, the power of social media cannot be underestimated at all.
I'm telling you. Because social media ma jẹ́ kí nǹkan tán. Everybody will hear about it. And I'm sure it's going to be hitting him right now because the insult is too much. The insult is too much. For me, I don't think it's that bad a person for all the negativity that he's getting. But it's just that it's very glaring. He's not deserving of it. And I think that's why the insult is much. Because there are evidence that, he's not deserving of this thing that he wants. Imagine. And it sign for. Yes, now I know powerful people are always ambitious. I know I know people, but I am saying sometimes we need to tell, we need to be prayerful. As a Muslim, as a Christian, as only believe. That designing spirit of not doing it. I'm telling you. Is the Olori Omoba. It's a big deal. Olori Omoba is a big deal. Why? Why does he need to? Like that. I'm not related to him. I hear some things. That one also. You will understand where I'm coming from. Because K1 is somebody that loves his mom so much. And I don't know much about the dad, but I know he loves his mom so much. And somebody was saying that it's somebody that loves his dad too. Action insult wa ba parent eyan ṣé mo pé kíni yẹn máa ń dùn yàn kó jẹ́ pé nǹkan tẹ́yin ṣe ló ń jẹ́ kí insult wa máa bá parent yín àtàwọn tó súnmọ́ yín ó máa ń dùn yàn. Yes, K1 is not going to come as K1, he will never come out to show it to us that okay, he hit me. He will not. But I know deep down, everybody want why say go on social media, go on Facebook. Me calling him all kind of names. And because God has blessed him, I think that's why I'm thinking he doesn't need it. But like people are saying, I am not in his shoes. Age don't why you about low ton, money equally your man fi owó yẹn rà. Jẹ́ kí n dákẹ́. Bóyá nítorí it's the stage yẹn ni. I don't know. Ṣẹ́rí ọ̀nà tẹ́mi fẹ́ gbà wo ọ̀rọ̀ tá à ń sọ yìí ó yàtọ̀ sí gbogbo ọ̀nà tí àwọn èèyàn ti fi wò. Ṣẹ́rí ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn la fi máa ń wò. Ṣẹ́rí tabaníkà wò ìdílé ọba lèmi ti wá Adéwì ní last name mi. Ṣẹ́rí tí ò bá ń ṣe wípé ayé ti wá di rádaràda ni. Kò sí ọmọ ọdún mẹ́wàá ó lè jọba. Sọ̀rọ̀ mi yé yín ọmọ ọdún mẹ́wàá lè jọba. Tó bá ti jẹ́ wípé Ifá ló yàn àti pé wọ́n yàn bí ó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ṣùgbọ́n nísìnyí oríṣiríṣi nǹkan là ń rí. Ṣé wá rí ọ̀rọ̀ Alhaji Wasiu? Àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ní Alhaji Wasiu ṣọmọ Ìjẹ̀bú-Òde ó kàn bẹnu ẹ̀tẹ́ lù ni. Ṣé wá rí àwọn nǹkan kan wà, àwọn ìgbésẹ̀ kan wà tán ti gbé tó jẹ́ pé wọ́n lè tún ìgbésẹ̀ yẹn gbé. Ó dàbí ẹni pé ń sìn kí mi àti Dangote jọ wá láti village kan náà kí máa sọ fáwọn èèyàn pé bàbá mi ni ẹ̀gbọ́n Dangote ṣó yẹ yín sìn míwà akànjọ wá láti abúlé kan náà ni o ṣùgbọ́n àtàn mọ́ra wa rárá. So wọ́n ti associate ara wọn mọ́ àwọn family tí ò ń ṣe family wọn ṣọ́rọ̀ mi yẹ yín sìn. So àti tún kìíní yẹn ṣe sìn ó wà very difficult tàbá ní ká túṣu désàlẹ̀ kòkò fìdípọ̀tẹ̀ táwọn èèyàn sọ yẹn gan ní ìṣọ́ pé wọ́n wá láti fìdípọ̀tẹ̀ ṣọ́rọ̀ mi yẹ yín sìn. Ṣùgbọ́n ẹ̀yin sọ pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n so ẹ̀yin gbà pé ọmọ Ìjẹ̀bú ni wọ́n ọmọ Ìjẹ̀bú ni wọ́n ọmọ Ìjẹ̀bú yẹn ni ṣe wá rí bó ṣe ń ṣe iṣu ọ̀bẹ lóye bó ṣe ń ṣe ìyàwó ọkọ ẹ̀ ló mọ̀ ìdílé táwọn fúnra wọn gan ti wá àwọn fúnra wọn mọ̀ but bóyá nítorí wípé wọ́n ti pọ̀n sí ibì kan jù wọn wá fẹ́ ṣe mọ̀ pé tẹ́lómi bá wà school ó lè máa jẹ́ Bíọ́lá Ọláwálé tó bá dé university á lọ change orúkọ sí family name ṣọ́rọ̀ mi yé yín sí. So àwọn àṣìṣe kan àwọn ìgbésẹ̀ kan ti wà while he was growing up tó jẹ́ pé at the end of the day wọ́n lè correct ẹ̀ mọ́. wọ́n ṣe wá rí pé níjẹ̀bú-Òde tèmi mọ̀ mi lè sọ ìlú mi o. That's why tí President Tinubu tó ṣe recuse ara wọn from this ọ̀rọ̀ tá à ń sọ yìí. Gbogbo ìlú wọ́n lè fi. Everybody is like, president ò ní pọ́tà wá sí nǹkan kan. No. Tí president bá fẹ́ be part of this, wọ́n máa pàṣẹ ni. Kò dẹ̀ ṣe tó lè yí àṣẹ yẹn padà. President máa àṣẹ lọ bá ń pa ọba òkín dábàá. President máa pàṣẹ ni pé
Alhaji Wasiu nìkan fi jẹ kínní yẹn kò dẹ̀ sẹ́ni tó lè yí ṣùgbọ́n torí pé àwọn gan mọ irú ìlú tí nǹkan yìí ti ń ṣẹlẹ̀ pé kò ń ṣe ìlú tí wọ́n ti lè ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀ mi yé yín sìn àwọn èèyàn tó máa sọ gbólóhùn tọ́ba gan ò ní pẹ́ lórí ìtẹ́ gan wọ́n wà jẹ́bóde tó bá jẹ́ pé kán fi agídí ṣe ni wọ́n á fa agídí ṣe sọ̀rọ̀ mi yé yín sìn kan tó bá máa gbà ni wọ́n máa fún so àwọn gan Alhaji Wasiu fún ara wọn gan wọ́n mọ̀ wípé nǹkan táwọn fẹ́ tẹ́rí sí àtàrí àjànàkú ni so nítorí ìdí èyí èmi mọ̀ pé ọmọ Ìjẹ̀bú Òde ni wọ́n ṣùgbọ́n ibi tí wọ́n ti wá ni àwọn fáwọn ni wọ́n lè sọ pé ó dá ẹ̀yin èèyàn àṣìṣe ni o torí ìdí kan àbí ìdí kejì o ni mo ṣe sọ wípé ibi báyìí ni mo ti wá o sọ̀rọ̀ mi yé yín sí. ẹ máa le díẹ̀. ó máa le ẹ mọ̀ wípé tabaníkà wò dáadáa kò séèyàn tí ò ń ṣàṣìṣe èmi ní ọ̀rẹ́ tó jẹ́ pé Brazil ló ń gbé ń sìn torí pé ọ̀rẹ́ ẹ̀ gbà sílé ọ̀dọ̀ wọn ló gbé tó fi dàgbà ó dẹ̀ change orúkọ ẹ̀ sí Adékúnlé orúkọ family àwọn ọ̀rẹ́ ẹ̀ sọ̀rọ̀ mi yé yín sìn ṣùgbọ́n àwa tá a close mọ́. But irú ẹnìyẹn náà will still be able to find their way back. They will. There will be relative that will recognize him even though he has changed his name. Níbi tọ́rọ̀ dé ń sìn Alhaji Wasiu ń ṣe èèyàn ìwà wọn ò lè jẹ́ káwọn èèyàn kan jáde pé ṣe mọ̀ pé tí wọ́n bá ṣe rere ara kì yóò yá ọ ìwà wọn ò lè jẹ́ kí àwọn èèyàn jáde pé ẹ filẹ̀ ara wa ni o kẹ́nikẹ́ni má na bọ̀bọ̀ yẹn o ara wa ni o. ẹjọ ẹ má bínú Ṣàgíbó ní Ṣàgámù. Ṣàgámù after Ìkòròdú ni Ṣàgámù wà. torí èèyàn kan tún náà mọ Ṣàgámù ni wọ́n mi. ẹ ṣe rí oríṣiríṣi la máa gbọ́. Mr. Ade ẹni tó bá lè prove ẹ with document ṣe mọ̀ pé tó bá jẹ́ court nísìn pé bíbá ẹni ò document ẹ wo okay for example sin David Beckham Whips Trust Hospital náà bí sí ẹ bá dé Whips Trust ní Leytonstone sin ẹ máa rí ìṣe nǹkan tẹ̀lé access ni ṣé tó bá lè sọ pé okay bí báyìí náà bí sí o document rẹ o then I ma believe but gbogbo ẹlòmíì máa tún dé sí wọ́n lè ní Ìjẹ̀ṣà náà bí sí so gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ of verified information la máa ń pè ní journalism. ẹ ṣe Mr. Bafana ẹ jẹ́ kí n gbọ́ from Prince ẹ má ti lọ Prince ṣe wà bẹ́ẹ̀. mo wá o sísá adúpẹ́ ẹ kú ẹ wà ẹ kalẹ́ sà. mo kí gbogbo àwọn onílàákàyè tó ti sọ̀rọ̀ people have spoke well but two angle mi máa fẹ́ jẹ́ ká wò first angle ni wípé gbogbo wa tá a wà ní ibi báyìí sìn gbogbo wa la ní ẹbí àwọn Yorùbá dẹ̀ sọ pé ọmọ ẹni ò ní burú títí ká lè fún ẹkùn pàjẹ́ so gbogbo wa la ní ẹbí kò sí bó ṣe lè burú tó àwọn ẹbí kan máa wà tó máa jẹ́ tiẹ̀ lọ máa ṣe. àgbàyà ni Mr. Dave. kò sí yẹ àwọn ẹbí kan wà kò sí bó ṣe lè burú tó kò ṣe lè wicked tó àwọn ẹbí kan wà níbi tó ti wá tó jẹ́ bí ẹ̀ gbọ̀ngàn tó yẹ pé tiẹ̀ lọ máa ṣe. ọmọ wa náà ni tó ti yẹ ìyẹn ló wá ń bá fún mi látọjọ́ tọ́rọ̀ yìí ti ń ṣẹlẹ̀ tá a bá fojú inú wò ó kò sẹ́ni tó jábọ́ láti ọ̀run bọ́rọ̀ yìí ṣe wá di ariwo tó dàbí embarrassment fún K1J ṣé kò yẹ ká ti rí ẹbí kan nínú Ìjẹ̀bú bẹ́ẹ̀ yẹn pé Ìjẹ̀bú bí la bí sí àwa níbí ẹ̀. bẹ́ẹ̀ ni nǹkan táwọn èèyàn ń sọ nìyẹn. àbí ṣe mọ population àwọn tí wọ́n ń pariwo báyìí àdẹ̀rí single soul kó jáde pé èmi ni ìyá bàbá ẹ̀ èmi làbúrò ìyá bàbá ẹ̀ èmi náà ẹ̀gbọ́n ìyá bàbá ẹ̀. àbọ̀ ń bínú sí wọn ni. wọ́n ní mo ṣe pòwe fún yín wípé kò sí bọ́mọ ẹni ṣe lè burú tó káwá lè fẹ́ kó pàjẹ́ a máa rí inú ẹbí tó máa fẹ́ràn yín a máa rí inú ẹbí tó ò ní fẹ́ràn yín ibùn kẹ́ni yẹn máa já olè àwọn ẹbí kan wà tó máa gbọ́ a lè tí dànù ara wa ni. kan ló jáde. ó ti yé yín nísìnyí so wọ́n á ní pé àtúnṣe ní kẹjẹ ká wá sí kó má bọ orúkọ wa jẹ́ jù bẹ́ẹ̀ lọ ara wa ni. àwọn ẹbí kan wà tó yẹ pé wọ́n máa jáde wọ́n máa sáré wá àtúnṣe wọ́n máa rìn jáde wọ́n máa sáré gbé àwọn ìgbésẹ̀ kan láti ṣe àwọn àtúnṣe wípé wá a lè jẹ́ kó orúkọ wa bàjẹ́ jẹ́ ká ṣàtúnṣe báyìí kọ́ la ṣe máa rìn àwọn èèyàn á dẹ̀ rí wọn pé wọ́n ń rìn àwọn rìn yẹn etiquette èèyàn kan ò jábọ́ látọ̀run àwa tá a wà ń bì báyìí ta ló lè sọ pé òun ò ní ẹbí ṣé gbogbo wa lẹbí fẹ́ràn ni ṣé gbogbo akọ́ lẹbí ò fẹ́ràn kò sí bó ṣe lè burú tó o máa lè tọ́ka àwọn ẹbí máa jáde wọ́n máa tọ́ka pé ọmọ bíi báyìí ni ẹjọ́ ṣàríyàn kan tó kó bọ́ táǹsì ìyẹn àkọ́kọ́ nínú Ìjẹ̀bú yẹ ìyẹn number one ìkejì ni pé tá a bá ń sọ̀rọ̀ nípa wọ́n ń jẹ ọba ẹjọ́ ẹ má jẹ́ ká fi elékùṣì ká fi wé Àwùjalẹ̀ ó wà highly embarrassment adé tẹlẹgùsì ń dé ṣáde yẹn lé Àwùjalẹ̀ ń dé ṣáde tí gbogbo àwọn ọba pẹ́pẹ́ yẹn ń dé àwọn ọba oníkìní yẹn ṣé òun ni Aláké ń dé àwọn ọba kan wà nílẹ̀ Yorùbá tá a wà tó yẹ pé
àwọn president àwọn governors gan wọ́n ṣe máa ń respect wọn based on the culture tó ti yẹn sì tó àwọn gan ọmọ boundary wọn lórí ẹ̀ tó bá when it come to things like this wọn kì í sáré bẹ́ sí wọ́n máa ń fún wọn ní regard because ruling house tó jẹ́ ruling ìdílé tó fẹ́ fi ọba lẹ̀ àwọn ló ní ẹ̀tọ́ láti kọ́kọ́ ṣe meeting láti fa ọmọ oyè jáde kó tó wá di pé máa sọ pé òkè o government fẹ́ put hands into it. ẹ ní lọ múyàn wá látẹ̀kọ́ kẹni kó wá jọba Ìjẹ̀bú ẹ lọ múyàn wá láti Ifẹ̀ kẹ lọ́mọ Ifẹ̀ ni kẹni kó wá jọba Abẹ́òkúta wọ́n bá ń béèrè pé kó wá sọ history inú ilé yẹn gangan ìtàn wo ló fẹ́ pa wọ́n bá sọ wípé kankan ìlú ń ṣe bákan ó gbọ́dọ̀ ní òṣà kan tó bá gbọ́dọ̀ náwó sí ṣé tó bá débẹ̀ ṣé tó bá náwó sí ṣé òṣà yẹn máa accept ẹ̀ ṣé nǹkan mi ò ní ṣẹlẹ̀ abẹ́rò wípé gbogbo abá ṣe wà yìí níbi tá a belong sí nínú ilé wa ni adé títì wa nìyẹn tó ti yẹ yín sìn DNA wa nìyẹn tẹ bá débi kan bá dé position kan wọ́n máa sọ fún yín wípé ẹ̀yin nìkan lẹ lè gba ibẹ̀ yẹn kọjá àwọn tó ń tẹ̀lé yín bọ̀ kan dúró tẹ bá wà lọ mú ará àta kan wá tẹ ní kó wá ṣe ẹjọ́ báwo ló ṣe fẹ́ náwó sí àwọn nǹkan yẹn tó bá tó time yẹn. Mr. Richman. so àwọn nǹkan tó wọn àgbààgbà tí wọ́n ń lò nìyẹn nǹkan tágbàlagbà fi ń jẹ́ ẹ̀kọ́ tó wà lábẹ́ ewé nìyẹn tó bá jẹ́ ọmọ àlè ibì kan àwọn kankan wà tó máa tú àṣírí ẹ̀. kí ló wá sún wọn sí tó bá jẹ́ pé tó gbogbo nǹkan tẹ́ ń sọ yìí kí wá ló wá sún wọn sí tó ti jókòó wọn jẹ́ akẹ́kọ̀ọ́ yẹn ló máa tún di wọn báyìí. èmi ò sọ wípé ẹni pé mò ń sọ ń sè mí sọ pé kì í ṣọmọ Ìjẹ̀bú èyí lọmọ Ìjẹ̀bú ni òun sọ wípé tó bá jẹ́ pé tí mo ṣe wà báyìí ṣe ibi tí mo ti wá táwọn kan ṣe fẹ́ràn mi lọ́wọ́ kan náà ò fẹ́ràn mi ẹ ò lè dá tán ṣùgbọ́n àwọn ẹbí yẹn gbogbo wọn náà ò lè ṣaláì má fẹ́ràn yín láti má jáde wọ́n á sì fẹ́ wá wọn kan á dìfẹ́ǹdì yín pé irọ́ ọmọ wa náà ni ìbí ló ti wá wọn máa sọ history yẹn èyí lè tẹ́yìn gan mọ́ fúnra yín wọ́n máa sọ ẹ understand èmi ò sọ pé Ìjẹ̀bú ló ti wá àwọn ọmọ Ìjẹ̀bú ló máa sọ yẹ pé ibi báyìí ló ti wá ibi báyìí àwọn ọ̀nà kan máa clarify because wọ́n la ojú wọn lẹ̀ ńgbà tó ń pe ara ẹ̀ ní ọmọ àbìtí pọ̀tẹ̀ mọ́lẹ̀ ìbò lọ àwọn kójú sígbà yẹn tó ti yẹ yín sìn but àwọn kankan wà tó jẹ́ pé a lè fi detect ara wa ni mò ń sọ fún yín tó bá fẹ́ èmi kọ́ wọn ẹ̀kọ́ kan nínú nǹkan tá à ń sọ yín sìn tó bá sọ pé Ọlọ́run ń rí ẹ jẹ́ káwọn èèyàn náà máa rí ẹ. ẹ ṣe tẹsẹ̀ bá mi gbé lọ síbẹ̀ yẹn that's another thing I want us pé kí ni what irú èmi sìn nǹkan tèmi kọ́ ni pé kọ́lọ́ máa fún wa ní discerning spirit àwọn ibi tá a gbọ́dọ̀ lọ ká má fi ọwọ́ ara wa lọ fa yẹ̀yẹ́ wá fúnra wa kọ́lọ́ kó jọ kó kọ́ wa mọ̀ ṣe ká má fi owó ibi tá a ti fẹ́ lọ ra yìí ká má lọ fi owó ara wa ká lọ fi ra ẹ̀kọ́ tèmi kọ́ nìyẹn. tó bá sọ pé Ọlọ́run ń rí ẹ jẹ́ káwọn èèyàn àwọn yẹ́rí public figure làwọn èèyàn ń ṣọ́jú ẹni tí ò bá tí ì jẹ́ nǹkan kan wọ́n lè má tí ì láṣìṣe. ẹ bá round up Prince. but once God has blessed you o ní láti wà careful torí single thing tó bá ṣe gbogbo ayé ló máa rí. bẹ́ẹ̀ni. ti yín sìn àwọn nǹkan tá a dẹ̀ ń ṣe yìí à ń ṣe lẹ̀ torí ọmọ ni ẹjọ́ torí àwa táwa ń bí báyìí sìn àwa náà ti dàgbà díẹ̀ nínú ayé tá a wà nínú ẹ̀ yìí nígbà tí àwọn bàbá wa tá à ń blame wa pé kò yẹ kó wọn jọba ṣe kinní kan kò yẹ kó gbà fún wọn kí táwa náà bá lọ ṣé káwọn ọmọ wa bẹ̀rẹ̀ sí blame wa náà káwa náà lajú wálẹ̀ ká má sọ̀rọ̀. eléyìí tó bá yẹ ká ṣe tó jẹ́ àtúnṣe ẹ jẹ́ ká máa ṣe eléyìí tẹ̀ ń ṣe yín sìn àtúnṣe ni because tó máa go viral àwọn yẹn máa gbọ́ tó bá jẹ́ nǹkan tá a lè máa ṣe náà lẹ́yìn ká máa sọ ká máa ṣe nǹkan tó bá jẹ́ tiwa ẹ má jẹ́ ká sọ nù àwa là ń sọ pé ìlú rí bákan ẹjọ́ ọba ló súnmọ́ aráàlú president ò súnmọ́ aráàlú o tí ìlú ò bá ti tòrò ọba ló máa kọ́kọ́ mú. tó ti yẹ yín sìn iṣẹ́ pọ̀ lọ́rọ̀ àwọn ọba yẹn ìyẹn lẹ́sẹ̀ rí pé àwọn ọba olóṣèlú yẹn wọ́n wà active owó ló ń gbà iṣẹ́ tí wọ́n ní kó máa ṣe ni wọ́n ń ṣe bọ̀tọ̀ ọba tó bá jẹ́rú àwọn ọba alákẹ́ Àwùjalẹ̀ nǹkan kan bẹ́yẹn ni wọ́n fi fẹ́ ó ní tí ibẹ̀ yẹn ò bá ti tòrò kò lè tí orí tó yẹn ò bá ti tòrò kò lè sálàáfíà nílùú. Yes, Sister Dupe. Ma. The last time I came on your show. Yes, ma'am. And some people came for me for my submission, but I don't care whatever. You shouldn't if you're speaking your truth. Yeah, it's my decision, it's my submission. I can say whatever I feel like. So, and what I'm going to say now, I don't care whatever anybody says. There's a criteria to this king issue. King Wasiu Ayinde Marshal does not fit in. So he should just don't bother himself. Èmi ò ní pé wọ́n ń ṣọmọ Ìjẹ̀bú Òde o. A ti mọ̀ wọ́n pọ̀ mọ́ Fìdípọ̀tẹ̀ ni wọ́n. Mi ò ní wọ́n ń ṣọmọ Ìjẹ̀bú Òde. But kọ́ dúró kọ́ ṣe sùúrù the time wọn. Controversy lọ́kàn fẹ́ cause wọ́n dẹ̀ ti cause because now the issue of this kingship has been suspended because of all these things tó ń ṣẹlẹ̀. Really?
Yeah, I want to suspend it for now. Want to suspend it. Government is suspend it for Ogun State government is suspend it for now. And nǹkan tó fẹ́ náà nìyẹn. No, kò tẹ̀ kò fẹ́ràn sẹ́nu kò ń ṣe irú ọba Ìjẹ̀bú Òde wọ́n kàn máa ṣe bẹ́ẹ̀ yẹn. Because nǹkan tí Wàsíù fẹ́ gangan ló ṣẹlẹ̀ yẹn mọ̀ pé àwọn láì kọ́ máa pariwo wọn and wọ́n ti achieve nǹkan tó fẹ́, but you should just don't think about being the king of Ìjẹ̀bú land. It's not possible. Yeah, I won't say more than that. I'm at work. I just have to chip in this. Thank you. Thank you, ma. Hello, everybody. One not to suspend here. One not to, so I miss you too. Sherry, okay. Sherry, you know what? This is the situation. Sherry, our system is corrupt. Evidently corrupt. There is no doubt about that. Processes are ignored. Wasiu is aware of that. And respect for governance and judiciary or any protocol is almost gone. Let me tell you one thing. Don't instill confidence in Wasiu. The likes of Awon Batemu, they were all friends. You know? Ó wò pé tí àwọn ọba ó ṣe pé ó wò pé tí àwọn ọba Temu Gushi ọba Gushi àti Ọọ̀ni of Ifẹ̀, because they all friends already gbogbo wọn, tí àwọn yẹn bá lè jẹ ọba òun lè ṣe òun náà lè jẹ ọba nìyẹn. Nǹkan tó ń instill confidence sínú ẹ̀ gangan nìyẹn. Ẹ jẹ́ kí n sọ because àwọn ọ̀rẹ́ ni gbogbo wọn ló ń dé adé Temu, you know, òun náà dẹ̀ wò pé okay kí ló ṣé dandan ní ká lọ máa mú àwọn ọba láti ìlú ẹwọlé tó lọ mú láti Ọ̀yọ́ yẹn náà tó ń ja ẹ̀ṣẹ́ káàkiri, ọba kan tó lọ mú láti Canada, ọba Ọ̀yọ́, ẹ̀ṣẹ́ nìyẹn ń jà káàkiri. Mi mọ̀ bóyá boxer ní kó tó lọ mú wá láti tó ti lọ mú wá. Olówó ọ̀gbìn. House of Joy, ìwọ lọ́ba Temu ẹ̀jọ̀, ìwọ lọ́ba Temu. House of Joy, kí ló dé náà? Ìwọ lọ́ba Temu. Ọba Temu, adé Temu, kí ló dé náà? Wọ́n decorate ẹ̀. Wọ́n ti kéré àwọn ọmọ mi lè teach wọn ní culture mọ́ because wọ́n ti bastardize culture. Kò sí culture mọ́, kò sí authentic culture mọ́. Everything seem fake. Ráwọn adé táwọn ọba yẹn dé, àwọn ọba tó ń ṣe catwalk. Rí wọn ní orí kọ́ máa ṣe catwalk káàkiri. Okay, ẹ wo aṣọ tí Ọọ̀ni of Ifẹ̀ ń wọ̀. Ní nǹkan tí ọba Adérẹ̀mí ń wọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn ni. Tí ọ̀pọ̀ ọba aṣọ tó bá ń wọ̀ nìyẹn ni. Gbogbo nǹkan ti bàjẹ́, everything ti dàrú. Èmi ò blame Wasiu, ṣẹ́rí system ó instill confidence sínú ẹ̀ pé tí èèyàn báyìí bá lè ṣe, èmi gan máa jẹ ọba bí mo ṣe ń bá lọ yìí. Èmi náà fẹ́ jẹ ọba. Anybody ló lè bọ́ síta ń sì tó máa lóun fẹ́ jẹ ọba. Ní system gbogbo ẹ ti dàrú. Okay, èèyàn kan jáde ń sí everybody ń sọ wípé kò sí ẹni tó lè trace ẹ̀ wípé okay, you're from Fìdípọ̀tẹ̀ mọ́lẹ̀ àbí whatever family. Fìdípọ̀tẹ̀ family. And as a result, the solution to that problem ni pé kẹ́ freeze gbogbo system. If ẹ wá sọ pé Wasiu wò lágbára, he is very powerful. Ó ní burúkú agbára. Ó ń wò ṣé bá ṣe ń pariwo, ó ń wò wá ní wà ní FYP, ó ń wò wá. Á kàn máa yín múlé wa lórí ni. Ó ń wò wá is watching. Torí tá bá ti ń ṣe àwọn show báyìí wọ́n máa ń tààgì ẹ̀. Ó kàn máa fi wá rẹ́rìn ni. Pé àwọn òde. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà mẹ́jẹ̀ ká máa fẹ́ ifun, ká máa pa kìnìún ara. Gbogbo nǹkan ti bàjẹ́ níbẹ̀ yẹn. I'm heartbroken ní pé torí ọ̀rọ̀ yìí pé wọ́n ń jà pé torí kíní ẹ̀jẹ̀ mú gbogbo system ẹ̀ stop ẹ̀. Ìyẹn kù díẹ̀ káàtó. So ṣe rí tí àwọn ọ̀rẹ́ ẹ̀ bá lè jẹ ọba, yes, òun náà ti wò pé òun náà lè jẹ ọba. Àwọn ọ̀rẹ́ wọn ń ṣẹgbẹ́. Ọ̀rẹ́ ni àní ọ̀rẹ́ òun àti Gúúsì kìíní kan tó ń pè yẹn àti Ọọ̀ni ọ̀rẹ́ ní gbogbo ṣebí torí pé wọ́n jọ owó ló dé wọ́n gbára wọn ni wọ́n ṣe ṣọ̀rẹ́ wọ́n tó ṣe ń jà. Ọọ̀ni àti Wasiu ọ̀rẹ́ ni wọ́n náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. They very good friends torí pé wọ́n ṣe deal wọ́n gbá ara wọn ò ní gbá ni wọ́n ṣe jà. It is a common kìíní náà wọ́n jà ní. Ọọ̀ni ló gbà Ọọ̀ni gbà ní. Allegedly Ọọ̀ni gbà. Nǹkan tó dá ìjà wọn sílẹ̀ nìyẹn. Otherwise kò sí part of me thinking that you know what, you are right. Táwọn yẹn bá lè jẹ ọba ó jókòó wò ni pé kí ló ń ṣẹlẹ̀ tóun náà ò lè jẹ ọba. Pé ọpọlọ mélòó ló wà lórí wọn tóun náà ò lè jẹ ọba. Ọba tó tọ́ pé òun fẹ́ ṣí kìíní kan shopping complex. Ẹ dẹ̀ fi 1 month ṣe company. Are we not busy in that country? Ṣé ìyẹn ni priority wa? We don't understand. We don't know our priority. Àmọ́ kan tó ń pè ní priority. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ṣé rí àwa tá ti bímọ sí ìlú òyìnbó ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run kí generation wọn kàn máa develop ń bí ni. Kàn máa grow, kàn máa dẹ̀. You don't want to take them back to crisis. Ṣé rí ìlú tó ń pè ní Nàìjíríà yẹn? Crisis níbẹ̀ yẹn. Crisis gidi. Èmi àlè lọ. Wọ́n ti ń wọ ìlú Ìbàdàn sí wọ́n ń gbé èèyàn lódindi. Ẹ bá bọ́ síta ń sìn wọ́n máa gbé ẹni odidi. Ìlú tó ní ọba. Wọ́n ti gbé ọba. Wọ́n gbé ọba kan náà láìpẹ́ yìí. Wọ́n náà kọ́kọ́ ṣí adé orí ẹ̀. Wọ́n kọ́kọ́ gbé ọba. Wọ́n ṣí adé. Wọ́n kọ́kọ́ gbé. Gbogbo nǹkan ti bàjẹ́ náà.
ẹgbẹ́ ọba ẹ kọ́kọ́ ṣe adé orí ẹrù ọba yín ṣe rí adé tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi rò pé ó máa shock wọn ni because ó dà pé nǹkan bí nǹkan tó yẹ pé tí ọba mú adé dání ó yẹ kó yẹ pé bí electric shock kó wà bẹ́ẹ̀. èrò tí nígbà kan tó ń ṣeré Yorùbá kan tó ń jí adé online ní táwọn tó jí adé yẹn tí wọn ò gbádùn ara wọn tí tó lọ jáde yẹn padà. ẹ jẹ́ kó ti January máa gbé adé kan wá fún yín máa bá yín ra adé lórí Temu ẹ máa dé adé lórí TikTok yẹ di kí n máa bá yín ra adé wà lórí adé. ẹ jẹ́ máa lọ máa ra adé fún yín púpọ̀ máa ra yọ̀ọ̀kọ̀ máa decorate yín a máa pè yín ní king ọba máa jẹ́ ọba dúpẹ́. Sisi Dúpẹ́ mi ní question fún yín Sisi Dúpẹ́. Any question? Please, enjoy power tap. Oh, this is 6. We have 646 people. Enjoy power tap. Ìlú wo lẹ ti wá? Ìjẹ̀bú. Ìjẹ̀bú lẹ ti wá. Ìjẹ̀bú ni dádì mi ti wá, so Ìjẹ̀bú lèmi náà ti wá. Mọ́mì dádì mi náà wá láti Èkìtì. Ṣé ẹ̀yin náà ti wá ń ṣe bí dádì yín sìn àbí? Èkìtì lèmi ti wá. Mother side ni mo fi tan dádì mi mother side. Because báwo lẹ́yìn ṣe máa wá láti Èkìtì tí dáàdi yín máa wá láti Ìjẹ̀bú. Mo ti mọ̀ pé bí tẹ́ ẹ̀ ń lọ nìyẹn kí bàbá mo mọ̀ pé bí tẹ́ ẹ̀ ń lọ nìyẹn ẹ̀dẹ́ bí tẹ́ ẹ̀ ń lọ ẹ̀dẹ́ destination yín. Bí n bá lọ síbẹ̀ yẹn báwo ni dáàdi yín tó jọ ọmọ ọba báwọn ṣe máa sin sí Èkìtì orí adé òun sùn ta. Is that true though? Orí adé òun sùn ta. Kí bàbá is that true? Àní orí adé kò kí ń sùn ta tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ó yẹ kán mú àwọn èèyàn lọ síbi tán sí bàbá wọn sí Ìjẹ̀bú. Jésù. Kí ni kí wọ́n ṣe báyìí? Kí ni wọ́n lọ ń tú báyìí torí Ọlọ́run? Orí adé òun sùn tasẹ̀. Ẹ lówó tó bá ti jẹ́ ọmọ ọba. Ìyẹn mo ṣe béèrè pé if you are from Ekiti, how can your dad be from Ìjẹ̀bú? Mother side mo ti tan mother di mi sẹ́. So if your dad is Ìjẹ̀bú, why is your daddy's daddy buried in Ekiti? Ìfẹ́ ni ṣe mọ̀ pé. And your daddy's mommy that is from Ekiti was buried in Ìjẹ̀bú. Ìfẹ́ ni wọ́n cross kini ni wọ́n cross love. Ọmọ àlè nífẹ̀ẹ́. So nítorí pé orí adé tí wọ́n máa. Jẹ́ gbọ́ wọ́n ní tó bá jẹ́ táìmù torí adé kú tí ò bá sówó wọ́n ní orí adé àsùnta tí ò bá sówó tó máa fi transport orí adé. Tí ò bá sówó sẹ̀ ẹbí á dìde wọ́n á gbé òkú orí adé yẹn wọ́n á gbé délé ṣáni. That is typical with Ìjẹ̀bú. Okay, ẹ sọ ọba tó jẹ́ ọba Ìjẹ̀bú tán sì sí foreign land. Kò ṣe kí wọ́n ní ọba ní dádì àwọn ni. Ṣebí bàbá ẹ̀ ló máa wá láti line yẹn náà Fìdípọ̀tẹ̀. Oh, I see. Oh, it doesn't mean pé nìyẹn jọba bọ̀ tó bá ti jẹ́ pé ìdílé ọba. Ó lè jẹ́ prince. Oh, okay. Wọ́n ní orí adé ń gbàsá ilọ̀. Olórí adé sẹ́yìn. Dídé fi mí lẹ̀. Question tèmi ní fún yín nìyẹn. Àmúyẹ ọba ní Amẹ́ríkà. Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa bá yín ra adé Temu. Olú of Chicago. Wọ́n máa bá yín ra adé Temu. Dádì mi náà dá gbogbo kìíní ilẹ̀ wọ́n ò fún mi lọ́rọ̀ sọ náà. Ṣé bàbá House of Joy máa sọ fún ibi tádé Temu wa? Wọ́n ò fún mi lọ́rọ̀ sọ rárá. So tán bá ti fún yín ládé Temu sìn. Odidi dádì mi kan ti jẹ ọba Fújì. Ọba Fújì òkèrè inú ayé náà. Tó bá ti di coronation ẹgbẹ́ adé yẹn fún wọn. Pé adé táwọn adé àbí kí wọ́n sọ náà àwọn adé táwọn Gucci ṣé Gucci náà pé tán dé. Àwọn èèyàn náà fọba yẹn ní Gucci ni mọbi tó ti rí Gucci tó fi fọba yẹn. Èmi ò mọ bá tó ń pè ní Gucci. Elégùṣì náà máa ń pè I think it's his name. Elégùṣì lórúkọ ẹ̀ náà. Orúkọ wọn níbẹ̀ ibi Gucci. So end orúkọ yẹn náà fake Gucci. Ṣẹ́rí situation táwọn yẹn yàtọ̀. They are all white cap chiefs. Tán wá ti di ọba ń sìn. Àwọn ọ̀jọ́ra. White cap chiefs Olùmẹ̀gbọ́n Ọ̀jọ́ra Elégùṣì gbogbo wọn yẹn àwọn ni white cap chiefs fún ọba of Lagos. But ibi tán ti wá àwọn àdúgbò tán ti wá yẹn which is area gbogbo ibi tán wá yẹn náà ti wá ń jọba ń sìn. Irú àwọn Elégùṣì sìn Ìkàtẹ́ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ń jọba ń bẹ̀. So but wọ́n ti wá ń jọba ń sìn. But ti Ìjẹ̀bú yẹn ó yàtọ̀. Báwọn yẹn ṣe ń sọ ó possible kíjọba dá sí kíjọba fi agbára ṣe. But nǹkan táwọn èèyàn ń sọ ni pé wọ́n ṣerú ẹ̀ níjẹ̀búgbó gbà tí Orímọlósì kú tẹ́lẹ̀ ọba tó wà ń bẹ̀ it took about 28 years kan tó yan ẹlòmíì wọ́n dẹ̀ yan ẹlòmíì sin kò tí ì pẹ́ tó tọ́ bá bẹ̀rẹ̀ sí ń fa ilé yìí lọ àǹtẹ̀ bá wo nǹkan tí Orímọlósì náà ṣe kúrò ni pé Orímọlósì gangan ló yẹ kó jẹ láyé ìgbà yẹn kó jẹ ọba níjẹ̀bú ìdìbògbà tí ó lọ sí farm tó máa ń lọ níjẹ̀búgbó àti ó lọ sí farm yẹn kó tó dé ńgbà tí bàbá ẹ̀ kú wọ́n ti fàbúrò ẹ̀ jọba
ló ṣe sọ pé òun ò ní padà síbẹ̀, ló ṣe lọ sí Ìjẹ̀bú-Igbó, ló ṣe lọ ń jọba ń bẹ̀. So a lot of these things has a lot of history and tradition that follows it. So tí ẹni tó kò bá tọ́ sí tó bá fẹ́ jẹ́, mo ti sọ ń bì ṣe last week ni, kò ṣe pé wọn ò ní, wọ́n lè ṣe. Bó ṣe rí àwọn tó ń perform gbogbo àwọn ètùtù gbogbo nǹkan tó máa ṣe yẹn, tó wọn bá ṣe bó ṣe yẹ kán ṣe, wọn á kàn ṣe irú àwọn ọba yẹn ò ń pẹ́ ń bẹ̀. So it's his choice if he wants to do it and enforce it. Yeah, kò sí nǹkan tí ìjọba bá fẹ́ ṣe, ìjọba ṣe náà. Kò sí nǹkan tí anybody lè sọ. Gbogbo wa tá a kàn sọ̀rọ̀ lórí bíi ni. Tí ìjọba bá ti bọlẹ̀ pé yes nǹkan táwọn fẹ́ ṣe ni, wọ́n á ṣe. But àwọn nǹkan tó yẹ kán ṣe, àwọn bàbá tó yẹ kán ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe step by step. Báwo lè ṣe fẹ́ mọ̀ kán ṣe, báwo lè ṣe fẹ́ mọ̀ pé wọn ò ṣe dáadáa. Irú ẹni tó máa gbádélé lórí ńsìn, tó máa ṣe ń gbélé lórí, wọn ò ní wojú ara wọn mọ́. Tó bá ṣe ń gbélé lórí, wọ́n máa kẹ̀yìn síra wọn báyìí, oníkálukú máa lọ on the new round. And there's another ọba. Tó bá lọ ṣèṣì ríra àwọn ègé nǹkan pé bàbá. Wọn ò lè ṣèṣì náà ni. Ẹ má bínú kí bàbá, ṣé gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣe ìṣiṣẹ́? Tó bá máa dán wò náà ló máa rí mọ̀ bóyá ó ṣiṣẹ́ àbí kò ṣiṣẹ́ ẹ̀. So ní wọ́n máa ṣe jọba ń sìn. Bẹ́ẹ̀ ń gbọ́ wọn ní dájú mi wà lórí Instagram, wọ́n kọ́ ni, wọ́n pàfọ́ọ̀mù lórí Instagram. So tán bá ṣe ń sìn, wọ́n máa sọ pé okay. Báyìí má bínú, ṣé bọ́ problem tó tún ní, ṣé bọ́ pé àwọn virgin obìnrin ló máa ń ṣe kíní ẹ̀, kò sí virgin obìnrin mọ́ Nàìjíríà, gbogbo wọn ti kò sí mọ́, wọn problem wà láti rí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ virgin ẹ̀ contact ni, mo mọ̀ a lot of virgin ní Naija. Èmi gan tí mo wà ní báyìí. Ara àwọn problem tó ní yìí pé wọ́n tètè rí virgin. Mo ń sìn báyìí pé àwọn teenagers yẹn gbogbo ẹ̀ náà ti ọmọ 16-year-old tó kì ìyá kan mọ́lẹ̀ lórí TikTok àbí lórí kìíní kan tọ́lọ́. So gbogbo ètò tó yẹ kán ṣe tí ìsàdúpẹ́ yìí náà lè máa bá dáàdì yín sọ. Gbogbo ẹ̀yin máa bá oní mo ṣe máa gbogbo nǹkan tó bá ti sọ bẹ́ẹ̀ mo máa ń tẹ̀lé ẹ̀ sí wọn. So gbogbo àwọn tó máa screen record gbogbo àwọn kìíní ìsìn bóyá kán send ẹ̀sùn pé kọ́ máa gbádùn life wọn lọ pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣe yẹn. Kọ́ máa ti so àdèmọ̀ pé dáàdì yín máa ń gbọ́rọ̀ sí yín lẹ́nu. Wọ́n máa gbọ́, mo ti ṣàlàyé fún wọn pé gbogbo rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ tójú wa ti ẹ̀ ń rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ ọ̀rọ̀ burúkú. Wọ́n sọ pé kò séyàn kankan tó lọ́kọ nínú gbogbo wa. Èmi dẹ̀kẹ̀rẹ́ pẹ̀lú àwọn siblings mi tàjóbìnrin mẹ́ta àpẹ̀lẹ́ mi mẹ́rin gbogbo wa la wà ń lé ọkọ. Wọ́n wá ń sọ lórí social media páàsì ń lé ọkọ lórí nǹkan tí dájú. Observation nìyẹn ṣáré, mi ò gbọ́ pé ó ṣe wedding fọmọ rẹ o, maybe mo bí mo miss ibẹ̀ yẹn o. Èmi ò gbọ́ pé ó ṣe wedding fọmọ rẹ o. Wọ́n ṣe ti sister dúpẹ́ náà. Wọ́n ṣe ti sister dúpẹ́ náà. Èèyàn kan tí wọ́n sọ ń bì báyìí náà pé òun wà ní wedding ọmọ wọn méjì. Méjì ló ṣe. Ṣé báwọn náà ṣe ti yín náà? Ṣé báwọn náà ṣe ti yín? Bọ́dà kò ti dàrú. Bọ́dà kò ti dàrú. Wọ́n gbé títí wá sórí social media. Ẹ kò ṣe gbogbo screen record kẹ́ send ẹ̀ sí wọn pé kán ṣe sùúrù tó bá kan Fìdípọ̀tẹ̀ wọ́n lè jáde but kò tí kan wọ́n sìn kán lọ ṣe sùúrù. Dàgbà yẹn ké bàbá wọn ti dàgbà àgbà ti dé nígbà. Wọn lè sọ bóyá àwọn tó máa gbà yín sìn bóyá àwọn náà máa pẹ́ ń bẹ̀ wọ́n lè sọ ó lè kàn wọ́n àwọn ọba tí ò ṣe wọ́n yẹ àpọ̀ náà.